mo ṣalábàápàdé òwe yìí lórí ètò Masòyìnbó. Ẹ jẹ́ n ṣàlàyé òǹkà tó wà nínú ẹ̀ kó lè yé wa. Mo ti ṣàlàyé irú nǹkan báyìí rí sẹ́yìn, àmọ́ fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣe darapọ̀ mọ́ wa, ẹ jẹ́ n ṣàlàyé kó lè yé gbogbo wa. Wọ́n ní màá fún ẹlẹ́gbàá, kì í jẹ́ kí ẹgbàá ó níyì. Kí ni Ẹgbàáfà? Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ pẹ̀lú ẹgbàá. Ẹgbàá tó wà nínú òwe yìí ó túmọ̀ sí igba, mẹ́wàá. Igba lọ́nà mẹ́wàá ni Yorùbá ń pè ní ẹgbàá, tó túmọ̀ sí ẹgbẹ̀rún méjì, 2000 ní èdè olóyìnbó. Tí a bá wá ń sọ̀rọ̀ nípa Ẹgbàáfà, ó yẹ kó ti yé yín bí mo ti ṣàlàyé ẹgbàá yìí, àmọ́ ẹ jẹ́ n ṣàlàyé dáadáa kó lè yé yín. Ẹgbàá lọ́nà mẹ́fà, òun ni Yorùbá ń pè ní Ẹgbàáfà. Ẹgbàá mẹ́fà, Ẹgbàáfà. Mo lérò pé yé wa, tó wá túmọ̀ sí wípé ẹgbẹ̀rún méjìlá òun ni Ẹgbàáfà. Tí wọ́n bá bi wá wípé kí ni Yorùbá ń pè ní Ẹgbàáfà àbí kí ni Ẹgbàáfà, ẹ ti mọ̀ wípé ẹgbẹ̀rún méjìlá òun ni Ẹgbàáfà. Tó bá ní ẹ ṣàlàyé síwájú sí, ẹ sọ fún wọn wípé ẹgbàá mẹ́fà ló wà nínú Ẹgbàáfà. Àmọ́kẹ́ ọmọ bàbá Bílí ni èmi ń jẹ́. Ẹ dákun ẹ bá ń pín fídíò yìí kó dọ́dọ̀ àwọn tó nífẹ̀ẹ́ sí èdè àti àṣà ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ a jọ kẹ́kọ̀ọ́. Ó dìgbà míì, kí Elédùmarè kó má kọ àtìrìn wa.